2024 láti iléeṣẹ́ Koikimedia lórí self-determination, one people, one language, one culture. Mo kí wa pé ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ìkànnì náà. Bí ẹ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ bá wa gbé ọwọ́ lé share button. A ní àwọn ìròyìn bíi méjì tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní alẹ́ yìí fún gbogbo èèyàn ọmọ Yorùbá tí ẹ gbà fún bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Olóyè Ìgbòho lórí ìrìn àjò Yorùbá Nation àti láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ àtàwọn YSDM. Wọ́n rán mi sí gbogbo ọmọ Yorùbá pé ká pe ìkéde fún wa pé lórí àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta tí ọ̀pọ̀lọpọ̀ wa ní àwọn ìbéèrè tí a fẹ́ mọ̀ nípa kí ló dé tí à ń dáwó tí owó ń padà àti pé lẹ́tà tí àwọn ọ̀dọ́ ṣẹ̀ gbé lọ sí ọ̀dọ̀ ìjọba UK. A máa fún yín ní update léyìn náà lórí. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ bá mi gbé ọwọ́ lé share button. Lẹ́ẹ̀kan sí ọjọ́ kẹta nínú oṣù kejìlá ọdún 2024 Yorùbá Nation ó sì ń tẹ̀síwájú. Kò tíì sí nǹkankan tó paná ẹ̀, kò dẹ̀ ní sí nǹkankan tó máa paná Yorùbá Nation. Bí ó bọ́ fẹ́ bọ́kọ̀, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ó dẹ̀ ti di dandan pé kí gbogbo àgbáyé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀. Diplomacy wa sì máa lọ àti pé ó wà lára in tí United Nations sọ. Àmọ́ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe diplomacy tí kò bá sí kí ọmọ Yorùbá náà dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò ní ní ìlọsíwájú. Ó máa ní ìlọsíwájú ni o, kò ní fà sẹ́yìn rárá. Mò ń bọ̀, mo ì tí ì dé. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ lọ sínú gúrùpù yín, ẹ share lọ síbẹ̀, kẹ́ bá wa pín ètò náà. Gbogbo nta máa fi bára wa sọ̀rọ̀ kò ní tó wákàtí méjì bí i wákàtí kan àtàbọ̀, torí pé ìyẹn lẹ́tà tó kọ sáwọn ìjọba UK, ìyẹn táwọn ọ̀dọ́ ni mò ń sọ, kò ń ṣe èyí tí olóyè gbé lọ. A fẹ́ kà sí ẹ̀yin ọmọ Yorùbá létí, ká dẹ̀ fún wa ní update lórí YSDM account nípa ibi tí à ń dáwó sí láwọn nǹkan bíi méjì mẹ́ta táwọn èèyàn ń béèrè. Ẹ bá pín tó ẹ̀ mọ́ ń bọ̀. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bring the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dán, àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bring the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìléhùn ló ló lajú. Ẹyẹ tó torí kodò bí àdó ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ òdúdú á ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé. Gbélé ìlérí, káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ òdúdú àdúrà. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbọ́dọ̀ wọ tí wọ́n mọ̀ ní. Dásà. Ẹgbẹ́ polówó àjà wà kájé gbúgbà yín jẹ. Ètò tó gbọ́dọ̀ wọ tí wọ́n mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń dásà lárugẹ. Ètò tó gbọ́dọ̀ wọ tí wọ́n mọ̀ ní.
transport ẹ máa rí gbọ́. ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi má bá ṣẹ̀rẹ̀ lọ. ọmọ Yorùbá nìyẹn ọmọ Yorùbá àtàtà o àgbàdo rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Ìgbò máa wọ̀ lájòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ ní bọ́ra. ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó lọ́dẹ tó pọ̀ sí o Koikimedia sáwà ní bàbá. Koikimedia àwọn ní bàbá Koikimedia àbántọ́ àti gbèrègbèrè. àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. àkójà fẹ́kọ̀ọ́ ilẹ̀ wa fẹ́kọ̀ọ́ ilẹ̀ Yorùbá. ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. ikú tó ṣe nílé bí ó sì àdéhùn bàbá yẹn. We bringing one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ òun tó ń kan jòkó lára ni. àgbèrègbèdè Olódùmarè ló fún wa. gbogbo ayé ẹ̀gbọ́n àwa ní bàbá o. ẹ máa bọ̀ wá ẹ pé polówó ọjà ni wá o. Odùduwà la gbé dání òtítọ́ la gbé dání. àkìsọ̀dàlẹ̀ àkìsọ̀dìkẹta. àgbọ̀tàn àgbọ̀wẹ̀rẹ̀gbẹ̀dẹ̀. Koikimedia, we bring you one closer to your doorstep. Koikimedia is around to give us latest. To give us latest. Ladies and gentlemen, ẹ mú kọ́lẹ̀ sílẹ̀, ẹ fẹ́ tí ẹ gbọ́ ètò tó gbójú owó. Ladies and gentlemen, ẹ mú kọ́lẹ̀ sílẹ̀, ẹ fẹ́ tí ẹ gbọ́ ètò tó gbójú owó. Koikimedia is around to give us latest. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ kálẹ́ ẹ káàbọ̀ sí orí ìkànnì náà ní alẹ́ yìí. Fáwọn tí wọ́n gbọ́ èdè Yorùbá ẹ nílé mọ ohun tá à ń sọ níbí báyìí lálẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ ohun tá a máa fi bára wa sọ̀rọ̀ èdè abínibí wa ni. Mo kí wa o pé ẹ kálẹ́ ó tójọ́ mẹ́ta. Èmi náà ni àbúrò yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ọkọ ìyá àwọn Oòduà ní gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn tó ń bẹ ní diaspora. Gbogbo bàtẹ́ bá ti ń gbọ́ Koiki èrò ìdùnnú ni màá máa mú bá yín. Gbogbo ẹni tó bá fẹ́ mú ìbànújẹ́ bá wa nínú ìrìn àjò yìí àwa máa mú èrò ìdùnnú wá fún yín. So nǹkan méjì ni a máa sọ̀rọ̀ lé lórí ká tó wọnú ètò náà. A máa play orin ilẹ̀ Yorùbá wa àmọ́ ká tó play orin ilẹ̀ Yorùbá ó tójọ́ mẹ́ta tá a ti gbọ́ eléyìí. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Eléyìí ni ìgbà tá a lọ sékìtì. Mo tún pàdé kan tí olóyè fi ránṣẹ́ sí mi lálẹ́ àná. Ìyẹn ni tìgbà tá a lọ sí Àkúrẹ́. Ìyẹn èrò náà kì kẹ̀kẹ́. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí i. Àwa play orin àsíá wa. Àwa máa wọnú ètò náà lọ ní méjì mẹ́ta.
Orílẹ̀-èdè wa kàgbéga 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 fámìlì. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan fòmìnira ní kẹ̀jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa pé ẹ mà kálẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, àwa tí a gbà fún Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń bẹ ní gbogbo àgbáyé. Ìtolúkálukú gbà àti tí a fẹ́ ó yàtọ̀ síra wọn. Àwa kan tí a ti gbà pé ilẹ̀ tó ń pè ní Nàìjíríà àdánwò ló jẹ́ fún wa. Kódà ó ti fà wá sẹ́yìn, kò jẹ́ ká ní ìlọsíwájú. Kódà ó ti gba èdè, àṣà àti ìwà kúrò lọ́wọ́ wa. Gbogbo tó bá ń jẹ́ Nàìjíríà jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́, torí pé tí kò bá ń ṣe ìbànújẹ́, kí lirú àwa wá jókòó sí ìlú onílùú láti bí 20 ọdún, kí là ń wá? Ẹ̀yin tẹ́ wà nílé náà, kí ló dé tí kò ní ìlọsíwájú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Kí ló ń fa ìdíwọ́ tí ọmọ Yorùbá fi ń di ẹni tí a lè máa pera wa ní? Kí ló fà á? Kí nìdí? Nàìjíríà ni a lè má mọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó lè má yé wa nítorí pé ẹni tí wọ́n gbélé wa lọ́wọ́ nígbà tí wọ́n fún wa ní independent ni pé ká lọ yanjú ọ̀rọ̀ Nàìjíríà, ká dẹ̀ lọ wá ìfẹ́ láàrin ara wa. Ìfẹ́ yẹn la wá ń wá títí tí a fi débi tá a wà yìí. A wá rí i pé lẹ́yìn 64 years kò sí ìfẹ́, kò sí unity. Gbogbo tó dẹ̀ fà á kò ju pé àwọn tó kó gbogbo Nàìjíríà papọ̀, wọ́n mọ̀ pé kò ní sí ìfẹ́ níbẹ̀, kò dẹ̀ ní sí àjọṣe láàrin ara wa pẹ̀lú àwọn ìyá wa tó kù. Ìdí yìí ni bàbá wa Professor ọ̀jọ̀gbọ́n Emeritus, ó ti káàkiri gbogbo àgbáyé, ó ti wòsì, ó ti wọ̀tún, ó wo wájú, ó wo ẹ̀yìn. Ó wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká padà sí ibi tí a ti ṣẹ̀ wá gangan kí a lè rí ọ̀nà àbáyọ. Àwọn kan takò, wọ́n nírọ́, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní ẹ jẹ́ ká tún lọ ṣe election. Tá bá ṣe election, ọ̀nà àbáyọ máa jáde. Kódà ó máa mú ìrọ̀rùn wá bá wa. Wọ́n ò máa gbọ́ sí bàbá lẹ́nu, ìyẹn bàbá wa Professor Adébánjí Akíntóyè. Bàbá pariwo títí. Bàbá ní ẹ̀yin ọmọ mi, òun ti wọnú Nàìjíríà, òun ti wo gbogbo tó ń bẹ nínú ẹ̀, kò sí àṣeyọrí nínú bẹ̀. Bàbá sọ tiẹ̀. Arákùnrin kan náà tún tayọ. Ó ní wọ́n wọnú ilé pa wá, wọ́n ń yọ wá ní 2 mẹ́ta. Tó bá wọlé, wọ́n á mú àgbàlagbà tó ti wọ menopause, wọ́n á kì mọ́lẹ̀ láàrin inú igbó, wọ́n á bá sùn. Tó bá tẹ̀ wá bá sùn, a lè tọ́jú ìyá yẹn, kódà a lè gbé lọ sí ìlú òyìnbó kó kàn fi refresh,
torí gbogbo tó ṣẹlẹ̀ sí, àmọ́ wá tún pa sínú igbó. Àwọn tó jẹ́ baálé wọn, wọ́n á mú àdá sọ̀ǹdá, wọ́n á fi gé wọn lọ́wọ́. Á di pé ọwọ́ méjèèjì kò ṣeé gbọ́wọ́ lọ sẹ́nu mọ́. Eléyìí wá ń lọ bẹ́ẹ̀. Arákùnrin wá dìde. Ó ní lórí ilẹ̀ wa tí a fún yín ní ààyè kẹ́ máa gbé, kẹ́ máa sùn, kẹ́ máa jí, ẹ lè máa ṣe léyìí. A fàyè gbà yín. Àwọn ará bí yìí ní ta lòun kó gbẹ́nu sọ̀hún. Ó nírọ́ o. Ó ní tẹ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, ẹ ní lè ṣe lè mọ́ lórí ilẹ̀ wa. Arákùnrin má dìde. Ó dìde tán. Gbogbo ọmọ Yorùbá tó yẹ kó fọwọ́ kún, ṣe ni wọ́n fì sẹ́yìn. Wọ́n ní kò ṣeé ṣe nínú Nàìjíríà tó ń ṣe yìí, kó lè dán wò. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílé ọ̀gbà. Ìbá wa lánilẹ̀. Bá wọn jà, a kàn sọ fún wọn pé lórí ilẹ̀ wa, èyí tó bá máa gbé pẹ̀lú wa, ẹ má gbé nínú igbó, ẹ gbé láàrin ìlú, ká lè mọ̀ pé lóòótọ́ gbé pẹ̀lú wa. Wọ́n máa ń jẹ́ àwọn èèyàn gbé. Wàá gbowó ńláńláńláńlá. Àwa wo gómìnà, àwa àwọn tó jẹ́ kí wọ́n jẹ́ ẹni tí ó yẹ kó darí wa, ṣe ni gbogbo wọn fì sẹ́yìn. Arákùnrin àkọ́kọ́, òun ni a mọ̀ sí bàbá wa Professor Adébánjí. Arákùnrin ẹlẹ́kejì, òun ni olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho. Ìrìnàjò Yorùbá Nation wá bẹ̀rẹ̀. Ó ń lọ díẹ̀díẹ̀. À ń tò gẹ́gẹ́ bí làákàyè tí Elédùmarè fún ọmọ Yorùbá. Wọ́n gbé ìrìnàjò yẹn, wọ́n fà á, wọ́n kọ́kọ́ lọ jù sí UNPO, Unrepresented People and Organization. Pé a kì í mọ̀, a bá fẹ́ fẹjọ́ sùn, ààrẹ àwọn ta lè lọ sábà láti fẹjọ́ sùn. Ọ̀pọ̀lọpọ̀ ní UNPO yẹn ò kì í ṣe United Nations. Ọ̀dà, wọ́n tún kọ̀wé, wọ́n gbé lọ sí United Nations. Bí gbogbo adẹ̀ ti ṣe mọ̀, gbogbo ìrìnàjò yẹn ó ń lọ bó ṣe jẹ́ kó lọ. Nígbà tó di ọdún 2021, wọ́n wọlé pa àwọn tí wọ́n pa nínú ilé olóyè Ìgbòho. Ìrìnàjò yẹn ń tẹ̀, ó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ti ṣẹlẹ̀. Àmọ́ ṣé àwa torí tàná, àwa dá ìrìnàjò yẹn dúró látara pé àwọn kan nínú wa sọ pé àwọn ò ṣe mọ́, ó ti sọ àwọn, àti dáwó, ààrẹ àṣeyọrí, àti ṣàdúrà títí, ààrẹ ọ̀nà àbáyọ. Àwa tó kù, a gbọ́dọ̀ túbọ̀ jẹ́ kí ìrìnàjò yìí ká gbé dé final destination. Torí ẹni tó bá gbé débẹ̀, òun ló ṣàṣeyọrí o. Ta bá dáwọ́ dúró, ta ní kò kàn wá mọ́, ta ní kò sí ní ta máa ṣe sí, ta kàn ń lọ tá ń bọ̀, ta kàn fi lọ gbọ́ program tí a fọwọ́ sápò mówó jáde, a lọ́bi kankan. A ní lọ́bi kankan. A jẹ́ pé ojú kan la máa wà, àwa máa lọ merry-go-round. Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀. Ìdí tí a ṣe wá bára wa sọ̀rọ̀ lálẹ́ yìí lórí kí ló ń fà á tí adáwó tó ń dáwó padà, àti pé ṣé technical glitch ni, ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni. Àwọn tó jẹ́ ìgbìmọ̀ YSDM wọ́n wá ránṣẹ́ sí iléeṣẹ́ wa. Wọ́n ní bàbá wa Kóìkì, a gbọ́ èyí tí ẹ ṣe níjọ́ òní tí lórí platform yìí pé wọ́n ń dáwó padà. Wọ́n ní bẹ́ẹ̀ ni, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń dá owó sí homeland là ń sọ o. Àwọn tó dáwó sí orí website tí wọ́n register, tí wọ́n ń yọ owó ní monthly, àwọn là ń sọ o. Torí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ bí wá pé wọ́n ò dáwó tèmi padà. Ẹ̀yin tẹ́ bá ń dá sí homeland, tá bá ti sọ pé homeland, tó o bá yẹ o lè fi sínú comment section, àwọn èèyàn á dẹ lóhùn níbẹ̀. Torí diaspora, òun làwa tá wà níta. Homeland, òyìn lẹ́yìn tẹ́ wà nílé. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
orí ibo gan ni ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, àti pé lákọ̀ọ́kọ́ bírú ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀, ohun tó máa ń kọ́kọ́ jẹ́ káwọn èèyàn bẹ̀rù ni pé ṣé kò ń ṣe pé wọ́n ti hijack dátà wọn, torí dátà ṣe pàtàkì, ó ṣe kókó. Wọ́n jẹ́ kó yé mi pé gbogbo dátà yín tí ẹ fi rẹ́gísítà sínú YSDM ó wà secured, kò sí nǹkan kan tó ṣe. Wọ́n ní àwọn adjustment kan ló ń lọ nínú site yẹn, òun ló mú kí wọ́n refund àwọn tí wọ́n dá padà sákàǹtì yín, pé àmọ́ iṣẹ́ ń lọ ní kíákíá láti lè jẹ́ kí wọ́n tún àárín ibẹ̀ yẹn ṣe nínú wẹ́bsáìtì náà tí wọ́n ń pè ní www.ysdm.org. W mẹ́ta àmì kan ya sdm.org. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ibì kan ń bẹ níbẹ̀ tó máa ní donate. Tẹ́ bá lọ fẹ́ donate nísìn, á sì ta padà náà ni, torí pé wọ́n ì tí ì parí iṣẹ́ tó ń bẹ lórí ẹ̀. Àmọ́ wọ́n fi dá mi lójú lálẹ́ yìí nígbà tí a gba ìwé nínú iléeṣẹ́ wa pé bàbá wa Kóìkì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ẹ ti bá sọ̀rọ̀ pé wàhálà ń bẹ nínú YSDM, wọ́n ní kò sí wàhálà kankan, kò sí iléeṣẹ́ tó wà, kódà ìjọba ìlú yìí ní bí ọ̀sẹ̀ mẹ́rin àwọn ọmọ wa ní issue pẹ̀lú TFL tá à ń pè ní Transport for London. Ẹni tí káàdì ẹ bá sọnù kò lè ṣiṣẹ́ láti di pé ó lọ lórí website láti lọ update ẹ̀. Wọ́n ní nǹkan pè ní technical glitch. Ó dẹ̀ lọ fún bí oṣù mélòó kan, wọ́n ti rectify ẹ̀ nísìn. So kò síbi tí kò sí. Ìyẹn ni wọ́n fi dá mi lójú pé iṣẹ́ ti ń lọ lórí ẹ̀. Ìtọ́ wa fi ránṣẹ́ sí wa, òun la máa kọ́kọ́ kà síta fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ pé ní dájúdájú o, àwọn tí wọ́n ń bẹ nínú YSDM, àwọn náà ò sùn wọ̀ọ̀wọ́. Wọ́n fẹ́ béèrè pé gbogbo tí ọmọ Yorùbá fẹ́ dáwó sí, tí a dẹ̀ need ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ owó, torí owó ó ṣe pàtàkì nínú ìrìn àjò yìí. Èyí tí a sọ lálẹ́ yìí lórí ètò Koikimedia, òun náà ni èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́ wa. Bí ẹ ti ṣe mọ̀ pé Yorùbá tèmi pé ká dá padà sí àyàngbìfọ̀ from English to Yorùbá, à gbìyànjú, àmọ́ èdè Gẹ̀ẹ́sì òun ló fi kọ́ sí mi. Òun ni wọ́n ń pè ní update on Oranmiyan account contributions. Èní á máa jẹ́ ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2024. Update on Oranmiyan account contributions. Dear Yoruba donors, thank you for your consistent support of the Oranmiyan Foundation and for your generous monthly contributions. This unit of giving, whether in dollars, pounds, euros, or naira, are critical to our shared mission of actualizing a sovereign Yoruba nation. Your contributions help fund our publicity efforts, welfare initiatives, and the many expenses necessary to keep our movement strong. We want to inform you of a temporarily technical issue with our payment processor, Stripe. This has resulted in the return of contributions for the last 3 months to individual accounts. Please rest assured that the Oranmiyan account is still secured and operational, and we are actively working to resolve the issue as soon as possible. In the meantime, we kindly ask that you hold on to the refunded contributions
Once the technical issues are resolved, we will notify you so that these funds can be redirected to the Oranmiyan account, ensuring our work continues without interruption. Your continued dedication to this cause is inspiring, and we deeply value your trust and generosity. Together, we will push forward the realization of our vision for the Yoruba nation. Thank you for your understanding and support. Yours sincerely, Finance Team, YSDM. Èdè Gẹ̀ẹ́sì tí a fi sọ tí wọ́n kọ síta yìí, ẹ jẹ́ ká wá túmọ̀ ẹ̀ ní èdè tí ó jẹ́ abínibí wa. Òun ni pé fún gbogbo èèyàn ọmọ Yorùbá tí ẹ ń bẹ ní gbogbo àgbáyé, Asia lẹ́wà ní, European country lẹ́wà ní, America lẹ́wà ní, gbogbo ibikíbi tẹ́ bá wà débi pé ẹ ti dáwó sínú ysdm.org, ẹ wá rí i pé wọ́n dáwó padà fún yín. Wọ́n ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé lákọ̀ọ́kọ́, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń dáwó, wọ́n náwọn máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé ìrànlọ́wọ́ yín fún Oranmiyan Foundation tí ẹ fi ń dá owó ní oṣooṣù, ní dọ́là ní, pounds ní, euro ní, àbẹ́yìí tẹ́ ń dá náírà, wọ́n ní owó yìí ó ṣe pàtàkì fún ìrìn àjò pé ká lè gba sovereignty Yorùbá nation. Pé tí kò bá sí owó níbẹ̀, publicity òun ló wọ́n jù ní gbogbo àgbáyé. Welfare ó ṣe pàtàkì. Tí kò bá wá sí owó, báwo la ṣe fẹ́ ṣe àwọn nǹkan tí a fẹ́ ṣe ní ọ̀pọ̀lọpọ̀? Kódà a máa print nǹkan kan ni, a máa rìn láti bíbà síbì kan ni, a máa rán àwọn èèyàn ṣẹ́ pé kó bá wa lọ báwọn kankan sọ̀rọ̀ ní. Gbogbo ilé ó máa ní ìwúlò owó púpọ̀. Wọ́n wá jẹ́ kó yé wa pé o, gbogbo àwọn in tí wọ́n ń fowó ṣe yìí, òun ló máa ń jẹ́ kí ìrìn àjò yìí kó ní òkódùn, kó le dáadáa, kó dúró ṣánpọ́nṣánpọ́n kí a lè fi rọ́nà lọ. Wọ́n wá ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé lẹ́nujọ́ mẹ́ta yìí, ìyẹn wẹ́bsáìtì tí ẹ fi ń lọ ń dá owó yẹn, tí ẹ ti fi rẹ́gísítà, tí wọ́n ń yọ direct debit, wọ́n ní payment processor ẹ̀ tó ń pè ní Stripe, òun ló ní technical issue, àmọ́ wọ́n tẹ̀lé lórí. Wọ́n náà ló jẹ́ kí wọ́n dá owó padà fún ẹ̀yin tí ẹ ti dáwó síbẹ̀ títí di bí oṣù mẹ́ta sẹ́yìn. Wọ́n wá ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá o pé Oranmiyan àkáǹtì yẹn ó sì dúró, ó dẹ̀ wà secure, kò sí nǹkan kan tó ṣe. Àwọn dẹ̀ ń ṣiṣẹ́ lórí láti lè yanjú aáwọ̀ tó ń bẹ nínú Stripe yẹn lórí wẹ́bsáìtì ẹ̀kọ́. Stripe yẹn ló ń gba owó tí wọ́n fi ń san owó sọ́dọ̀ tí wọ́n tó fi ń yọ owó lọ́dọ̀ tí yín. Ìyẹn ni issue tí wọ́n ń resolve. Wọ́n wá ní ká sọ fún yín pé tí owó tí wọ́n dá padà yẹn, ẹ̀yin má nà, ẹ̀yin ò bá tọ́jú owó yẹn pé àníyàn pé ti dá owó yẹn ti wà tẹ́lẹ̀, ẹ wá jẹ́ kí owó yẹn kọ́, ẹ má tún tọwọ́ bọ̀. Nígbà tí àwọn bá ti yanjú aáwọ̀ tó ń bẹ láàárín àkáǹtì yẹn lórí wẹ́bsáìtì ìyẹn www.ysdm.org, pé láìpẹ́ láì jìnnà àwọn á kàn sí gbogbo ọmọ Yorùbá, ẹ wá lè dá owó yẹn padà. Gbogbo direct debit yín á lè wá máa lọ bó ṣe jẹ́ kó lọ. Wọ́n ní ká jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé owó dídá yìí, òun gangan ni ó ń gbé ìrìn àjò yìí dúró, ó dẹ̀ ṣe pàtàkì. Wọ́n wá ní ká dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹni tó dá $1, ẹni tó dá €5, ẹni tó dá £20, ìkan náà ni gbogbo yín o, torí pé tẹ́ ẹ̀ bá dá, a máa fa ìrìn àjò yìí sẹ́yìn, kò ní jẹ́ ká lọ síwájú púpọ̀. Ó wá jẹ́ ká sọ fún gbogbo wa pé àgbọ́wọ́ ká jọ fọwọ́ papọ̀
òun la máa fi tì àjò yìí síwájú nítorí pé àti fẹ́ gba Yorùbá nation wa ó máa wá sí ìmúṣẹ lágbára Elédùmarè. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan fún ìrànlọ́wọ́ fún ìrìn àjò yìí níbi tó dé àti níbi tó ń lọ láti ọ̀dọ̀ àwọn finance team YSDM. Eléyìí wá láti iléeṣẹ́ wa tá à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorstep. Ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2024. As I've explained in that particular update, that is the first part of the program. The second part will be the letter that the youth segment of the Yoruba nation sent out again to the British government. And I'll tell you those that were copied in that particular one. So I say thank you so much to everyone once again for listening to the update from the Oranmiyan account contribution. If you have any question and you're not sure of what I have been saying, or you don't even know the website again, you can still visit the website, but you will not be able to send your donation. Kò ń ṣe ẹni tó fi send owó sí the homeland account. Tẹ́ bá fi send owó sí the homeland account, kò sí media kankan tí kò ní account details yẹn lọ́wọ́. Bọ́bá wá náà wọ́n ní ẹ try kẹ́ kàn sí àwa fún yín ní èyí tó jẹ́ ti homeland. Eléyìí tí à ń sọ yìí, òun ni mostly fún the diaspora láti fi lè make conveniences láti lè fi dá sí ẹ̀wà Ọ̀rànmíyàn. Gbogbo wa náà la ti ń dúpẹ́ pé àwọn ìyá wa kejì wọ́n ń tẹ̀síwájú. Gbogbo ń ta rí láti bí ọjọ́ 5 kódà bí wọ́n sọ fún wa náà, gbogbo wa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n rí lò. Tí kò bá wá sí owó lílò yẹn, a lè díẹ̀ láti lè ṣe. Gbogbo èyí tí ẹ̀ ń béèrè àkáǹtì ti homeland, ẹ gbọ́dọ̀ pè wá lórí àwọn numbers tẹ́ bá ní tó jẹ́ nọ́mbà iléeṣẹ́ wa tí ó ti wà ní public. But fáǹfààní ẹni tí kò ní lọ́wọ́, ẹ mú pen kẹ́kọ̀ọ́ sílẹ̀ +44 74 04 40 5917. A tún pè lẹ́ẹ̀kan sí fún gbogbo èyí tí ẹ fẹ́ account details, èyí tẹ́ máa fi sanwó sí ti homeland tí kò ń ṣorí ti website. Ẹ pè wá lórí àwọn nọ́mbà yìí àbí kẹ́ send WhatsApp sí wa +447 404 405 917. Tẹ́ bá send message, ẹ kọ síbẹ̀ pé a fẹ́ àkáǹtì ẹ̀wà Ọ̀rànmíyàn, ìyẹn 1010 tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n ní kí gbogbo wa ká máa dá ní oṣooṣù. Gbogbo wa náà láti gbọ́ tẹ́lẹ̀ pé owó gangan òun ni kókó tá máa fi ṣèrìn àjò yìí. Bí kò bá sí owó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá fẹ́ ṣe tí kò ní lè ṣeé ṣe torí publicity òun ni majority ń ta máa ṣe láti lè jẹ́ kí gbogbo èèyàn mọ̀, torí kò ń ṣàwa nìkan la fẹ́ gbọ́ pé à ń lọ. A fẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pátápátá ní gbogbo àgbáyé ní 195 countries around the world. So tá bá máa ránṣẹ́ sí Brazil pé publicity tá fẹ́ ṣe ní Brazil, tá mọ̀ pé ọmọ Yorùbá pọ̀ níbẹ̀, ó máa cost wa ní owó. Tá bá fẹ́ ṣe publicity lọ sí Asia country, the same thing, and many other things tí owó nílò láti ṣe. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí nọ́mbà tí ẹ lè fi bá wa sọ̀rọ̀ fún èyí tí ẹ bá fẹ́ àkáǹtì homeland, ẹ kàn sí wa ká lè fún yín ní details yẹn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Kò wá sígbàkígbà tẹ́ bá sanwó, ẹ̀yin tẹ́ jẹ́ diaspora, wọ́n máa fún yín ní receipt. Ẹ̀yin tẹ́ ń san ti homeland náà, tẹ́ bá share receipt, àwa kọ́ máa forward ẹ̀ sí àwọn finance department. Àwọn á dẹ̀ acknowledge ẹ̀. Ọlọ́run túbọ̀ bò gbogbo aláṣìírí. Lóòótọ́ kò sí ibi tí nǹkan ò ti le,
kò ní lè mú àwa. Gbogbo wa tí a fẹ́ òmìnira tá a fẹ́ kúrò ní Nàìjíríà, a gbọ́dọ̀ tọwọ́ bàpò láti support vision and the mission of the project. Torí project àgbédání a gbọ́dọ̀ complete ẹ̀. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ni timeline? Ọlọ́run ló ní timeline, Elédùmarè ló ní timeline, but àwa náà gbọ́dọ̀ put effort kí timeline yẹn kó lè máa tètè reduce. Torí lóòótọ́ 64 years ní Nàìjíríà ti fi exist. Àwọn ò gbàdúrà pé ká rìnrìn àjò 64 years. Ọ̀pọ̀lọpọ̀ lè ní kò ní bọ́ sí. Ẹ jẹ́ ká máa wọ́n ràn. Ó máa bọ́ sí, kò ní bọ́ sí. Ẹ jẹ́ káwa tí a gbàgbọ́ fún ká dáwó kí a lè tẹ̀síwájú. So that is the first update on that. Now, ẹ jẹ́ ká wá sórí ẹlẹ́kejì. Ẹlẹ́kejì tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ni lẹ́tà tí àwọn the youth segment of the Yoruba nation, torí a ní ọ̀pọ̀lọpọ̀ different groups, gbogbo wọn náà lè ní different task tí wọ́n ń ṣe. Eléyìí tá a fẹ́ kà sí kò ń ṣe lẹ́tà tá a gbé lọ sí Downing Street lélẹ́yìí, torí pé nígbà tẹ́lómi bá rí nísàn ní òun ti mọ content tó gbé lọ sí Downing Street, that one remain confidential and nobody including myself knows the details of the letter. But eléyìí tá a fẹ́ kà yìí, òun ni Yoruba National Youth United Kingdom chapter. Wọ́n ní ẹ̀ka ní America, wọ́n ní United Arab Emirates, kódà wọ́n ní káàkiri. Tí ẹ̀yin ò bá mọ̀, tí ẹ bá nídìí coordinator ìlú kọ̀ọ̀kan, kódà wọ́n ti fi gbogbo àwọn tó jẹ́ coordinator, màá dẹ̀ sọ gbogbo ìlú tí coordinators wà, màá sọ fún wa torí pé wọ́n ti fi ránṣẹ́ sí mi, ó dẹ̀ ti wà lọ́wọ́ mi. So ẹni tó bá pè mí bí bàbá wa Koiki, ta ni coordinator Spain, màá sọ fún yín list of coordinators. A ní lè sọ gbogbo àwọn numbers wọn lórí afẹ́fẹ́ báyìí, but coordinator wà ní Spain, kódà àwọn méjì ló ń bẹ ní Spain tẹ́ bá reach out sí mi. A ní coordinator ní Kuwait, a ní coordinator ní Germany, a ní coordinator ní Greece, a ní coordinator ní Benin Republic, a ní coordinator ní Morocco, a ní coordinator ní Italy, a ní coordinator ní Egypt, a ní coordinator ní Ghana, another coordinator in Germany, a ní coordinator ní South Africa, a ní coordinator ní UK. The UK part làwọn ilé tí wọ́n gbé lẹ́tà lọ sí ibi tí a máa sọ fún yín láìpẹ́ yìí. A ní coordinator ní United States of America, a ní coordinator ní Ireland, another coordinator in Morocco, coordinator in Canada, coordinator wà ní Mauritania, coordinator wà ní Libya méjì, coordinator another one in Libya, coordinator wà ní Qatar, kódà ẹ wá surprise pé a ní coordinator ní Mexico. Ní homeland, fẹ́yìn tí ẹ bá fẹ́ mọ ìrìn àjò Yorùbá nation àti pé ẹ fẹ́ darapọ̀ mọ́ the youth wing of the Yoruba nation, kò sí ìlú tí kò ní youth wing. Even àwọn tó ní political parties, wọ́n ní youth wing. So this is the youth wing of the Yoruba nation campaign. A ní coordinator ní Lagos State, a ní coordinator ní Ọ̀yọ́ State, Ogun State, Kogi State, Kwara State, Osun State, Ekiti State, and Ondo State. All their numbers and their details is with me. And ó dẹ̀ wà lọ́wọ́ the youth diaspora back home and the leader of the youth diaspora, Prophet Ologunlowa ní America. And I believe some of us must have seen the list before. Fẹ́yìn tí ẹ bá wà ní certain groups which thought is circulated, but ẹ má jẹ́ kí the list kọ́kọ́ lọ straight into the social media. But again, ẹni tó bá ti ní nínú group,
ẹ kàn tọ́jú ẹ̀. Ẹni tó bá dẹ̀ tí ní list yẹn bóyá fún ìdí kan àbí ìdí kejì ẹ fi mọ ìlú tí ẹ ti operate láwọn ìlú tá ti kà. Ẹni tó bá wá mọ̀ pé òun náà lè perform, òun náà fi darapọ̀ mọ́ the youth wing of the Yoruba nation. Tẹ bá kàn sí wa, àá fún yín ní nọ́mbà àwọn tó jẹ́ coordinators nílùú tẹ bá wà. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ti gbọ́ ètò yìí, ẹ dẹ̀ mọ̀ pé nílùú tẹ̀yin wà, ẹ gbọ́rúkọ ìlú yẹn, ẹ̀yin náà lè ṣe coordinator fún wa. Gbogbo alájọ ní ìrìn àjò yìí kò ń ṣe iṣẹ́ Koikimedia, kò ń ṣe iṣẹ́ Bàbá Akíntóyè, kò ń ṣe iṣẹ́ Olóyè Ìgbòho. Youth wing ní UK chapter lọ gbé lẹ́tà dìde nísìn. So ẹ jẹ́ ká wá ka lẹ́tà náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ránṣẹ́ sí iléeṣẹ́ wa tí à ń pè ní Koikimedia. On the 28th of November 2024 ni wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí èèyàn mẹ́fà ni wọ́n copy ní àwọn èyí tí mo fi kà yìí. The Lieutenant Honorable Sir Lindsay Holley, Member of Parliament, the Speaker of the House of Commons, London, SW1 Alpha 0 Alpha Alpha, 28th of November 2024. And like I said, few more people were copied after the Speaker. The Prime Minister of His Majesty government was copied. The Deputy Prime Minister of His Majesty government was also copied. The leader of the official opposition was copied. The leader of the Liberal Democrat Party was also copied. The leader of the Scottish National Party was copied as well. And the leader of the Reform UK Party was also copied this particular letter, Timothy Kai. This is not the letter that Igboho took to number 10 Downing Street. This is the youth wing of the Yoruba nation that now also took a letter to those individuals that I've mentioned. The subject says, and I quote, reparative justice and the self-determination of the Yoruba people. Dear Mr. Speaker, I am writing to bring your esteemed attention several pressing matters concerning the Yoruba people's quest for self-determination and the United Kingdom's historical and ongoing relationship with Nigeria as a dual citizen of Yoruba land and United Kingdom. Reparative justice and self-determination. Firstly, I wish to question what reparative justice means to the Prime Ministers and His Majesty government of the United Kingdom in the context of the Yoruba people's pursuit of self-determination. The UK's role in the creation of Nigeria involved the amalgamation of the diverse ethnic groups, including the Yoruba, often disregarding existing treaty agreement and the consent of the government. This historical backdrop has contributed to the ongoing tensions and calls for self-determination among the Yoruba people. I seek clarification on the government's stance regarding these historical injustices and how it plans to address them. Foreign Secretary's visit to Nigeria. Secondly, I am concerned about the recent visit of the Foreign Secretary to Nigeria, during which he proclaimed that the United Kingdom believes Nigeria can become a leading economy by 2075. This statement appears to overlook the significant political and social challenges facing Nigeria, including those highlighted
by the Yoruba Self-Determination Movement, YSDM, under the leadership of Professor Adebanji Akintoye. Notably, the YSDM submitted a petition to the Prime Minister on the 12th of October 2024, stating their demand to exit Nigeria. How does the government reconcile its optimistic projection for Nigeria's future with the legitimate aspiration and the grievances of the Yoruba people? Can the Foreign Secretary come to the House and present the white paper or research on which he has based these assessments with a ? Or are the orders of his HM government office now given the power to make baseless and wide assertions with a ? Mental health and welfare of dual nationals. Moreover, the instability, terrorism, and corrupt prevalence in Nigeria have profound impact on the mental health and the welfare of the United Kingdom citizens of Yoruba descent. Many dual nationals residing in the United Kingdom experience significant stress and anxiety due to the situation in Nigeria, which affect their families and communities. What measures is the government taking to support these individuals and addressing the underlying causes of their distress? Benefit of striving Yoruba nation. Lastly, I wish to highlight how a thriving Yoruba nation could benefit the United Kingdom. Supporting the Yoruba quest for self-determination will reduce mass migration pressures, as citizens would have more opportunities within a stable and prosperous homeland. Additionally, it would open avenues for equitable and honest dealings, strengthening economic ties between the United Kingdom and potentially flourishing Yoruba nation. Conclusion. In light of these concerns, I respectfully request that you facilitate a dialogue within the House of Commons to address the following questions. Number one, what is the government definition of reparative justice concerning the Yoruba people's historical and ongoing grievances with a ? Number two, how does the government plan to engage with the Yoruba self-determination movement and their demands? ? Number three, what is available for the UK citizens affected by the instability in Yoruba land? ? Do we deserve to be listening to and our quest for a self-determination nation and fundamental human rights respect? With a ? How can the UK reassess its foreign policy towards the Yoruba people and Nigeria to promote justice, stability, restoration? With a ? Will the government action today be scrutinized for reparative justice in the years to come? ? I believe that addressing these issues is not only a matter of restorative or reparative justice, but also in the best interest of the United Kingdom and all its citizens, including those with dual Yoruba and British nationality. Also, it is an issue of respect for the inalienable right of the Yorubas in the homeland and the diaspora. Suppose the government of His Majesty, the King, will not do the decent thing and use his influence to get the Nigerian government on negotiating table with the different nations trapped in the nightmare called Nigeria, that was negotiation table that was
enormously amalgamated by it. In that case, the United Kingdom government should not stand in our way covertly or overtly. Considering the many atrocities committed by the British colonial government as representative of His Majesty's government, including breaking its treaty with Yoruba kingdoms and allegedly rigging the 1959 elections to install its preferable candidate in the leadership of Nigeria, it created upon granting its independence, justice will and should mean making effort to correct those wrongs, working with all parties in respect of their inalienable right. A fully independent Yoruba country and its people have all it needs to thrive and be a good, positive global influence for Africa and the rest of the world regarding human capacity, natural resources. Thank you for your attention to this critical matter. I look forward to your response and subsequent actions. On behalf of myself and the Yoruba National Youth UK Charter, Yoruba National Youth UK Charter Coordinator. So in tí wọ́n sọ ni pé eléyìí tí a gbọ́ yìí òun ni wọ́n ń pè ní lẹ́tà tí wọ́n kọ sí ìyẹn ẹni tó jẹ́ ẹnì kẹta tá à ń pè ní speaker ní United Kingdom. Kò wá ń ṣòun nìkan ni wọ́n kọ lẹ́tà yẹn sí. Lẹ́tà òun náà dọ́dọ̀ Prime Minister, ó dọ́dọ̀ Deputy Prime Minister, His Majesty Government, ó dọ́dọ̀ Kemi Badenoch, ó dọ́dọ̀ Liberal Democrat Party, ó dọ́dọ̀ Scottish National Party, ó dọ́dọ̀ Reform as well. Gbogbo eléyìí òun náà ni a ṣe ń sọ fún ara wa pé gbogbo ibi tó kù sí a máa kà á nígbà tá a bá ń ṣe more analysis ní ìjọ mi. Orí ètò Koikimedia òun náà lẹ ti gbọ́ eléyìí ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2024. Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo wa pé a ní jù báyìí lọ lórí ètò talẹ́. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. A tún máa pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ̀. Mo kí wa pé ó dàárọ̀. Bye for now.